ẹgbẹ̀rún Samuel kò lè sá mọ́ Olúwa lọ́wọ́. mo ti sá mọ́ Ọlọ́run lọ́wọ́ tipẹ́tipẹ́ tẹ́lẹ̀. ẹ má sá mọ́ Olúwa lọ́wọ́. ẹ̀yin lọ́lọ́run wá lò tẹ́ fi mú mi báyìí. dúpẹ́ lọ́wọ́ Olúwa. mo fẹ́ gbowó pé mo wá church 12:5. lọ́dún tí tàbí bó ṣe porúkọ mi yẹn ó mọ̀ kì í ṣe ló ń bọ̀ bí kúntakúntè ò ń bọ̀ bí egbére ta lè gbére ṣé gbére máa ń wọ̀rú aṣọ yìí ogun gbọ́. nílé Olúwa. orò ń gbọ́. ẹ pẹ̀lẹ́ púpọ̀ ẹ pẹ̀lẹ́ gbà ẹ pẹ̀lẹ́ gidigidi ṣé ọpọ́n mi lẹ̀ ń wò àbẹ́ ń wo gbogbo inú ilé. mo wọnú ilé ní ọmọdé ìwọ́pọ̀n Jésù. ọpọ́n Jésù lẹ̀ ń wò. bẹ́ẹ̀ni láì gbowó láì gbòbì wọ́n dẹ̀ jèrè ẹ̀mí mi pẹ́ lọ́rọ́ ẹnu lásán. 450 dà. 450 kẹ. 450,000 òun dà. olórí burúkú àṣìírè. àwọn píkṣọ yẹn mo ti ń sẹ́ndẹ̀ sórí àwọn fóònù kan.